Mo kí gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ The Golden Room YouTube channel pé ọjọ́ mẹ́ta. Prophet Àpáta Àgbàníkùnrin náà ni o. Mo ti dé pẹ̀lú àrà ọ̀tọ̀. Ẹ̀rí, mo ti dé pẹ̀lú àrà ọ̀tọ̀ báyìí o. Iṣẹ́ tí mo mú wá lónìí, gbogbo ilé, ìwọ tó bá ṣiṣẹ́ yìí, ẹ jọ̀ọ́ mo fi Ọlọ́run bá fi bẹ̀ wá, ẹ dákun torí Ọlọ́run, ẹ ṣe. Ṣé rí wáyé tí irú àbá yìí fi wà ní wípé tó bá mọ̀ pé a fi ṣẹlẹ̀ ò lè ṣe, pé wá a máa bá ẹ ṣe. Ohun táwa fi ń jẹun nìyẹn, táwa fi ń live nìyẹn. Iṣẹ́ tí Ọlọ́run rán wa tí kò tún yẹn lọ. So èyí tó bá mọ̀ pé ò lè ṣe tàbí ọ̀rọ̀ o tún need help wa fún kan mi, pé wá. Bẹ́ẹ̀ ni àwa yàtọ̀ sí àwọn tí wọ́n fi ọlọ́pàá wọn wá kiri lọ́gba orí social media. Ọlọ́run bọ̀ ní fi wálẹ̀. Tọ́ iṣẹ́ yìí tí mo fẹ́ filẹ̀ yìí, mo fẹ́ kẹ́ ẹ wo dáadáa. Epo ọbọ̀ rè. Ẹ ti rí báwọn. Epo ọbọ̀. Ẹ fi ṣe àrò mẹ́ta sínú àpò ìlú Ogun. Ogun lẹ fẹ́ ṣe. Ìtúwò Atude táyé bá ń bẹ́ ìwọ̀n fà á tí ọ̀nà dí ó máa ń jẹun lójú àlá abábùrùsù lójú oorun. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ dojúrú fún gbogbo ẹ di gíga wúlúwúlú tí kò sọ́nà àbáyọ fún wa rí pé àwọn àgbà ló wà ń di ọwọ́ burúkú ló wà lára ẹ̀. Ọ̀nà òṣì ohun tó ń ka bí 1 million tẹ́lẹ̀ tipatipa ló fi ń ka 10,000 tipatipa ló fi ń ka 5,000 ọ̀nà ló dí fún o. So ẹ jẹ́ ká ṣiṣẹ́ yìí àdúrà ń gbà o ewé sì ń jẹ́ Ọlọ́run ló ní gbogbo ẹ̀ sọ́nà bọ̀ ní fi wálẹ̀. Ẹ fi epo ọbọ̀ fi ṣe àrò mẹ́ta kíre èkó asín lẹ́wọ̀n yìí èkó asín bóyá ẹgbẹ́lé ẹ ti rí báwọn ẹ sá ti gbèsè báyìí ẹ ti rí ẹ bá fi àtàrí kọ̀ọ̀kan báyìí ẹ ti rí ẹ rí báwọn tọ́ wọ́n ń bọ̀ o ègbò Túdè rè o ègbò Túdè rè tútù ọjọ́ lílé yìí o tẹ́ bá tún rí gbígbẹ náà ẹ tún lè lò ẹ rí báwọn bẹ́ẹ̀ ni tẹ́ bá rí gbígbẹ náà ẹ tún lè lò gbígbẹ wà nílẹ̀ a ní tútù a ní gbígbẹ òjọ́ a ní tútù òjọ́ a sì ní gbígbẹ. Ìwọ tó bá lè ṣe iṣẹ́ yìí pé wá a máa ṣe fún ọ a ó sì fi rán mọ́tò iṣẹ́ tàbí kí wọn náà fi opportunity fi wá mọ̀ dẹ̀dẹ̀ wa àwa ń ṣe ṣìkàṣìkà ebi nà ní tó dá wa lójú dáyé dọ̀run làwa máa ń sọ. Ṣe pé nìkan rí ògùn kan nínú ìwé kò ní dánwò a máa kọ́ ó dájú sí àwọn kì í kọ́ dájú sí nǹkan bẹ́ẹ̀ o ká bá sọ pé ó dájú náà ni ẹ rí báwọn ìbò Túdè ti tó báwọn ewé Túdè òjọ́ ẹ̀rí ẹ bá fi bò lórí ogun tán o. Space ti tán. Ó ti tó bẹ́ẹ̀ náà.